ká máa kíra wa kúrò lẹ́ẹ̀kan sí lórí ètò ọ̀rọ̀ rédíò ní your preferred and wholesome radio. Rédíò àkọ́kọ́ fún gbogbo mọ̀lẹ́bí káàkiri ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn agbègbè tó súnmọ́. Tọ́ kànga Àgbọ̀nmágbẹ̀ 89.3 FM, kànga tí Ọlọ́run gbé kalẹ̀ tó kún fún omi ọgbọ́n, omi ìmọ̀ àti omi òye. Kànga tó yẹ pé tẹ́ bá ti mú báyìí àlàáfíà tó jẹ́ baálẹ̀ ọ̀rọ̀ gangan ní títí yín ni. Ṣàdé pé ó dáa kí wọ́n wá mu kànga omi ìyè, tí wọ́n bá mú tán kí wọ́n wá gba àlàáfíà tó tún jẹ́ baálẹ̀ fún ọ̀rọ̀. So gẹ́gẹ́ bí àgbẹ̀ àti àwa tí à ń ṣètò ọ̀rọ̀ àgbẹ̀, torí ẹnikẹ́ni bá ti jẹun ní ojúmọ́ kan, òun náà ó ń dá sí ọ̀rọ̀ àgbẹ̀ ni. So a kí wa kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà ni o, ṣe dáadáa ni o, báwo ni iṣẹ́ ètò ni o. A kí wa dáadáa, a kí wa ti ṣé tìjẹ̀bú ní àbí tìjẹ̀dùjà nǹkan tó fi kí wọn báyìí. Tọ́ lórúkọ alága àti olùdarí ilé ìkànnì yìí àti àwọn ọ̀gá ní ẹ̀ka kankan àti amójú ọ̀rọ̀ fún sáà táwa yìí, ọ̀gbẹ́ni Henry ni bàbá jẹ́jẹ́, bàbá tẹ́ pé jẹ́jẹ́ ni jẹ́jẹ́ lọmọ Ìbàdàn lọ ló dé sọmọ Èkó ní kankan. Tọ́ a kí wa kúrọ̀lẹ́ o, ṣé àlàáfíà ni o. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on World Radio 89.3 FM, your preferred wholesome radio. Tá bá ń sọ nípa ọ̀rọ̀ àgbẹ̀ yìí náà kó mọ̀ pé wọ́n ní every action matters. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ló ṣe kókó. Ìgbésẹ̀ wo lẹ̀yin ń gbé, ìgbésẹ̀ wo lèmi ń gbé, ọ̀nà wo lẹ̀ ń tọ̀, ọ̀nà wo lèmi ń tọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀nà tá a bá ń tọ̀, ọ̀nà tá a bá tọ̀ bó ṣe yẹ ká tọ̀, wọ́n ní kinní kan ló máa ń dà. Ọ̀nà wo là ń tọ̀ lónìí, ọ̀nà wo la tọ̀ lánàá, ọ̀nà la fẹ́ tọ̀ lọ́la. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe, torí tá a bá mọ nǹkan tá à ń ṣe, èsì tá à ń retí a lè rí. Wọ́n ní kinní kan ló máa ṣe nǹkan bí ó ṣe lè ṣì ló ṣe lónìí. Wọ́n ní kí wọ́n máa kéré èrò mi rárá, ìyànjú títí wa o. Torí náà ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ló ṣe kókó. Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ọ̀rọ̀ àgbẹ̀ ni o. Ọ̀rọ̀ àgbẹ̀ tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ́ máa yí ẹ̀rọ yín sí nílé yìí, ọ̀rọ̀ àgbẹ̀, the wealth in agriculture, òun ni ètò tí ẹ̀ ń gbọ́. Ètò yìí Ọlọ́run gbé kalẹ̀ láti máa là wá lóye, láti máa mu omi ọgbọ́n, omi ìmọ̀, omi òye. Pé ọ̀nà wo ni ẹni tó ń ṣiṣẹ́ àgbẹ̀ àbí ẹni tó wà nínú àgbẹ̀, as anybody that involves in the agricultural chain could benefit, could transit from just actors into dig deep into the wealth that resides within the sector. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó pé iṣẹ́ àgbẹ̀ ló fi gbọ́n lárugẹ. Àwa náà mọ̀ pé nígbà tí láyé region, iṣẹ́ àgbẹ̀ ló fi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ilé gogoro tó ga jù nílùú Ìbàdàn yìí, owó àgbẹ̀ ni. Ilé ẹ̀kọ́ àkọ́kọ́, owó àgbẹ̀ ni. Hospital àkọ́kọ́, owó àgbẹ̀ ni. Rédíò àkọ́kọ́ ní gbogbo Áfíríkà, owó iṣẹ́ àgbẹ̀ ni. Ọ̀nà la fẹ́ ká ní, àbí ilé ìwé ni alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, gbogbo pátá ní gbogbo ẹ̀ náà. Àwọn owó àgbẹ̀ àti òwò àgbẹ̀, èrè ibẹ̀ ló fi ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ní pé àǹfààní tó ń bẹ tí ò bá sí ọrọ̀ nídìí ẹ̀, gbogbo wa ní máa ń sọ lọ sí UCH lónìí tàbí àkànní greatest UI nǹkan kìnìkan lónìí, torí pé àgbo pátápátá là ń jẹ ọrọ̀ tó ń bẹ nínú iṣẹ́ àgbẹ̀. Wọ́n á ní pé ká gbé iṣẹ́ àgbẹ̀ lárugẹ. Gbogbo pátápátá là ní ipa láti kó àti ọ̀nà láti tọ̀. Torí ẹ̀ ni pé ètò yìí Ọlọ́run gbé kalẹ̀ fún wa ni láti máa wá pàápàá fún gbogbo àwọn tó pé actors ni wá when it comes to agriculture in any form. Bá jẹ́ pé bóyá ẹ̀ ń ṣiṣẹ́ àgbẹ̀ ni o, ẹ̀ ń ta nǹkan àgbẹ̀ ni o, ẹ̀ ń ta àwọn input tó ń lò ni o. Ìkọ́júkọ́ tẹ́ bá máa ṣe tó bá ti rọ̀ mọ́ ọ̀rọ̀ oúnjẹ pátápátá, èmi àti ẹ̀yin la ní ipa láti kó fún ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí. A lọ sẹ́mi mọ́, ká tó lọ sẹ́mi mọ́, ẹ má gbàgbé o pé ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára wa www.westradio893.com
or lórí Facebook wa West Radio Fan Page 893 ẹ lọ síbẹ̀ ẹ lọ fi àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀ a ó kà ẹ jẹ́ ká jọ ṣe ètò tòní tó bá tó àsìkò tó wá tó a máa ṣojú òpó sílẹ̀ tẹ́lẹ̀ pé wọlé kí a jọ jomi tó ọ̀rọ̀ ká jọ wò ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ gbogbo wa ni kò ṣe ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀ náà iṣẹ́ gbogbo wa ni ẹ ká lọ sẹ́mi mú náà tá a bá padà dé a ó máa tẹ̀síwájú ọ̀rọ̀ àgbẹ̀ ni fún tèmi àti tẹ̀yin. tọ́ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on Wells Radio 89.3 FM your preferred awesome radio ọ̀rọ̀ àgbẹ̀ pẹ̀lú Dikin Daniel Ogunsola Dikin kan sọ pé kò mọ̀jú kó máa sọ òótọ́ lọ òótọ́ nìkan náà ni Dikin Dan lórí afẹ́fẹ́ yín náà nìyẹn ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí tẹ́yìn bá fẹ́ tẹ́ bá ní ìpèníjà pé bóyá ẹ ní ìṣòro kan tó ń dààmú iṣẹ́ àgbẹ̀ yín tàbí ẹ fẹ́ tà tàbí ẹ fẹ́ rà tẹ́ ẹ mọ̀ bí bẹ́ẹ̀ ṣe lè lọ tàbí bí tẹ́ lè ké sí ẹ lè kàn sí wa kí á wá bá ṣe máa ràn yín lọ́wọ́ ẹ kàn sọ lórí nọ́mbà yìí 07087498271 lẹ́ẹ̀kan sí 07087498271 ẹ jẹ́ n pè lẹ́ẹ̀kan sí 07087498271 tọ́ ètò tòní àjọ máa ṣe ni àtẹ̀yìn àtẹ̀mí lájọ máa ṣe tó tòní torí pé nǹkan kan wà tó ń kan mí lóminú something that disturbs a lot and I'm like ó yẹ kí ọ̀nà àbáyọ wà nísìnyí tá a bá ń sọ nípa ọ̀rọ̀ àgbẹ̀ àwa wá sọ pé gbogbo ìgbésẹ̀ pátápátá ló ṣe kókó wealth in agriculture every action matters ètò túmọ̀ sí pé ìgbésẹ̀ kan wà tá ń láti gbé tá máa ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń lérò wípé nǹkan tí a fẹ́ fi pètò nǹkan tí a fẹ́ ṣe òun ló ṣe kókó àti nǹkan tí a fẹ́ kó jáde nídìí nǹkan tí a fẹ́ ṣe. Most of the times we look at the input and the output. Tẹ́ bá bi àgbẹ̀ lè nísìnyí àgbẹ̀ tó ń ṣàgbàdo nísìnyí wọ́n ní pé oníkè tí bá ti ra síìdì àgbàdo tí mo ti pa oko tí mo ti ra nǹkan tí mo wá fi pa oko tí mo ti ra fertilizer sí tọ́ kí n máa expect kí àgbàdo dìde kójú náà dẹ̀ tún rọ̀ kí àgbàdo sọ ọmọ kí n lè harvest kí n lè tà á ṣàrí pé gbogbo nǹkan tí ó ń ṣe kò ju bóyá bí nǹkan tí wọ́n nílò
láti ṣe àti nǹkan tí wọ́n fẹ́ kó jáde. Ṣùgbọ́n láàárín nǹkan tó nílò láti ṣe, between input and output, so many things are involved. Nǹkan ọ̀pọ̀lọpọ̀ ló wà láàárín nǹkan tí èlò tá ti pè sílẹ̀ àti nǹkan tí a fẹ́ kó jáde. Ok, ẹ jájọ wò, kí ló dé tẹ́ pé ní àwọn orílẹ̀-èdè mìíràn táwọn bá bá ṣàgbàdo lórí hectare kan, wọ́n lè máa rí bí 9 tons, 8 tons. Ṣùgbọ́n táwa bá ṣe, táwa bá máa rí 2.5 tons, 3 tons. Agbára káká la fi ń wọ 5 tons. A máa wò pé ṣé síìdì tí wọ́n ń lò ṣó yàtọ̀ sí síìdì tí àwa ń lò ni? Àbí ilẹ̀ wọn ló yàtọ̀? Tàbí omi tí wọ́n ń lò ló yàtọ̀? Tàbí oòrùn tí wọ́n ń lò ló yàtọ̀? Tàbí ajílẹ̀ tí wọ́n ń lò ló yàtọ̀? Abẹ́sọ̀ kí ló lè yàtọ̀, kí ló lè fà á tó pé àwọn eléyìí wọ́n ní kankan tí wọ́n ní tí àwọn ò ní? Ọ̀pọ̀lọpọ̀ ló rò pé bí wọ́n torí àwọ̀ ara wọn pupa ni wọ́n o, torí ẹ̀ ni funfun ni wọ́n o, torí ẹ̀ ni wọ́n ṣe ní àǹfààní that they have the opportunity to have more harvest, better harvest than we do. But in reality, it doesn't work that way. Kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ láàárín input àti output. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ láàárín ìpèsè àti nǹkan tó máa jáde. Àwọn nǹkan tó ń wà láàárín ẹ̀, òun ni àwa gbé kalẹ̀ tá a sọ pé every action matters. Kí a tó gbé ìgbésẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀. Okay now, ẹ jẹ́ ká jọ wò. Ẹ jẹ́ ká wo ọ̀gbẹ́ni kan ní ọdún yìí o. Ó fẹ́ ṣe ẹ̀gẹ́. Ó pa oko ẹ̀gẹ́, kò fin oko ẹ̀gẹ́. Ó ṣe first plowing, ó ṣe second plowing, ó ṣe harrowing, after ló ṣe wá fin. Kò tiẹ̀ fi ń ìgbà tó ti igi ẹ̀gẹ́ bọlẹ̀. Igi ẹ̀gẹ́ òun gan kò wo spacing, kò wo gbogbo ẹ̀. Ó ṣàfin bákan. Ní ìsinyìí báyìí, pẹ̀lú òjò tó rọ̀ yìí, igbó ti gba ẹ̀gẹ́ mọ́ lọ́wọ́. Àtẹ̀gẹ́ àti igbó àtẹ̀wá mọ́ yàtọ̀ láàárín ẹ̀gẹ́ mọ́ àti igbó. Oríṣiríṣi àti stubborn grass àti elephant àti crocodile àti lion, gbogbo oríṣi grass ló wà ńbẹ̀. Ọ̀gbẹ́ni ọbẹ̀ sì ń sunkún pé ìgbà kan àwo kan consultant tó ń gbéṣẹ́ fún ìgbà kan àwọn ọmọọṣẹ́ òun. Mo dẹ̀ jókòó, mo dẹ̀ wò ó. Ṣé ó pa oko? Ó pa oko. Ṣé ó fin oko? Ó fin oko. Ṣé ilẹ̀ yẹn dá? Ilẹ̀ dá. Ṣé ó ní igi ẹ̀gẹ́ tó dá? Ó ní igi ẹ̀gẹ́ tó dá. Kí ló wá ṣẹlẹ̀? Tí igbó, ọ̀tá àgbẹ̀, tó fi gba oko mọ́ lọ́wọ́. Ṣé rí pé ìlànà àti ìṣe tí a fi ń ṣe nǹkan, àwọn nǹkan tó yẹ kó lò, ṣé ó lò? Ó lò. Àwọn nǹkan tó yẹ kó lò, ṣé ó wà ńlẹ̀? Ó wà ńlẹ̀. Bó ṣe wà nísìnyí, tí ò bá múra kákákáká, mo lè sọ fún un pé wọ́n láti ná owó gidi kó wọ́n tó lè bẹ̀rẹ̀ roko yìí, kí wọ́n roko yìí, kí wọ́n fin dáadáa. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ sọ pé ó ti lọ. Tó bá ṣe ọkọ̀ sí nísìnyí, tó bá yá nísìnyí, irú wọn náà máa padà wá tó wá ní pé wàhálà tó wà níṣẹ́ àgbẹ̀ pọ̀. Ṣùgbọ́n wọ́n gbàgbé pé láàárín ìpèsè èlò àti nǹkan tá a fẹ́ mú jáde lórí oko, ìgbésẹ̀ tó wà láàárín nǹkan méjèèjì yìí,
ìgbésẹ̀ tó lágbára gidi gan ni. There's the most important steps that triggers actions, and those actions defines outcome. Inputs are not enough to define your outcome. It's the steps you take between the deployment of the right input at the right time, in the right proportion, for the right purpose, and being sustained that will give us the right outcome. Most of the times we think just gathering of inputs is enough. Torí ẹ̀ táwọn olórí wa bá fẹ́ ṣe nísìnyí wọ́n ní àwọn fẹ́ ṣe ìrànlọ́wọ́ fáwọn àgbẹ̀, kí ló máa fáwọn àgbẹ̀? Wọ́n máa fún wọn ní input ni. Ẹ lọ wo gbogbo àwọn tó ṣèrànwọ́ fún àgbẹ̀ pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìrànwọ́ tí wọ́n ṣe fún wọn ìrànwọ́ input àti owó ni. Ṣùgbọ́n tá bá wò ó jinlẹ̀ láàárín input àti owó tẹ fún àgbẹ̀ àti outcome tí ẹ expect látọwọ́ àgbẹ̀, there are bridges, there are linkages, ọ̀nà wà láàárín yẹn. Tí ọ̀n bá dẹ̀ tọ́ dáadáa, gbogbo input àti owó tí wọ́n ná ló máa ṣègbé. Torí díẹ̀ ni gbogbo wa ṣe lérò pé iṣẹ́ àgbẹ̀ le o, wàhálà ẹ̀ pọ̀ o, ó lè dá wa ní gbèsè o. Kò ń ṣe iṣẹ́ àgbẹ̀ ló dá wa ní gbèsè o. Ẹni tó ń ṣiṣẹ́ yẹn gangan ló dára ẹ̀ ní gbèsè. Ẹ já lọ sẹ́mi mu, tá a bá padà dé a lọ sàn sórí báwo ni a ṣe ń gbé ìgbésẹ̀ wa. What triggers our actions? What made us to take the steps that produce the outcome we are seeing? Nígbà táwọn kékeré wọ́n ní as you lay your bed, that's how you lie on it. Tó bá di iṣẹ́ àgbẹ̀, ní lé bẹ́ẹ̀dì wa dáadáa. Àti máa expect pé kí Ọlọ́run àgbẹ̀ kó mú jẹ́ kí bẹ́ẹ̀dì yẹn kó dára fún rẹ̀, kó wá fún wa ní èso rẹ̀. Dẹ̀ mọ̀ pé àwa fúnra wa láti gbé ìgbésẹ̀ tí ó tọ́, tó pé èsì ẹ̀ òun là ń rí yẹn. Whatever you sow, you will reap. Ọ̀rọ̀ yẹn ó jìn jù bẹ́ẹ̀ lọ. Ẹ já lọ sẹ́mi mọ́, tá a bá padà dé àwa túṣu dé sàlẹ̀ kòkò. Ẹ má yí kúrò ńbẹ̀ o. West Radio 89.3 FM ni your preferred awesome radio. Ọ̀rọ̀ àgbẹ̀ lẹ́ ń gbọ́ lọ́wọ́ pẹ̀lú Dikin Dan. Ẹ má yí kúrò, à ń bọ̀.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on West Radio 89.3 FM. Ká tó lọ sàn án, ẹ jẹ́ ká wo nǹkan kan. Kí ló dé tẹ́ pé tí a bá fi àgbẹ̀ méjì tá a bá fún un ní sáà oko kan náà, tá a fún un ní gbogbo nǹkan kan náà, wọn ò ní mú nǹkan kan náà jáde? Èyí fi hàn pé kò ń ṣe nǹkan tí wọ́n lò láti fi ṣe ètò. Òun ló máa tọ́ka nǹkan tó máa kó jáde nínú ètò tí wọ́n pè. See. So most of the times we think all what the farmer needed, all what they need is in the input. No. There's so many things that has been ignored that even the farmer itself is a core factor when it comes to food security. So today we want to x-ray the farmer himself, because who takes the action? The farmer. Who coordinates all the actions? The farmer. So we need to x-ray the farmer himself and be able to at least define some things about the farmer that is affecting his productivity. Until the farmer knows that he is a core factor as a core determinant of his productivity, he will lift his eyes off the input to some extent and look inward and understands that what defines my productivity is myself, not the land, not the input, but myself. So, àgbẹ̀ fúnra rẹ̀ ló ní láti mọ̀ pé èmi ni ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ sọ bóyá mo máa délẹ̀ lérí àbí mi ò ní délẹ̀ lérí. Àgbẹ̀ gangan fúnra rẹ̀ ni o. So ẹ ká wo ìgbésẹ̀ àkọ́kọ́. So what we want to look at what we call the mechanisms of actions. Kí ló ń mú wa ní ìgbésẹ̀? Báwo la ṣe ń gbé ìgbésẹ̀? So that a máa sọ nípa ọ̀rọ̀ tó wà níṣẹ́ àgbẹ̀, a máa mọ̀ pé ó ju pé mo lọ sóko, mo fi àgbàdo sílẹ̀, òjò rọ̀, mo fi ajílẹ̀ sí, ó so, mo dẹ̀ ká, mo dẹ̀ tà. Ọ̀rọ̀ ó ju bẹ́ẹ̀ lọ. Even the iṣẹ́ àgbẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ. Torí léyà mẹ́ta la ní tàdàmáyọ̀nà náà lórí ètò yìí. Iṣẹ́ àgbẹ̀, òwò àgbẹ̀ àti ọ̀rọ̀ tó wà níṣẹ́ àgbẹ̀. So today let's look at one thing. How farmer thinks. Báwo ni àgbẹ̀ ṣe ń ronú? Àwa àgbẹ̀, ìpèníjà lè jẹ́ fún wa o. A lè bú ìjọba pé ìjọba ẹ̀ ṣe tó, ìjọba ẹ̀ ṣe gbá, ìjọba ẹ̀ ṣàwo. Ṣùgbọ́n báwo ni àgbẹ̀ ṣe ń ronú? Kí ni ìròrí àgbẹ̀ gangan? Torí ìrònú àgbẹ̀ ó nípa tó máa kó lórí èsì tó máa jáde nípa iṣẹ́ tí àgbẹ̀ ń ṣe lórí oko. Ìrònú àgbẹ̀ ló máa lè sọ bí àgbẹ̀ ó mọ òkè o, mo láti ṣe gbá, mo láti ṣe àwo. Kò ṣe pé mo gbé ìgbésẹ̀ nìkan ló ṣe kókó o. Ìgbà wo ni mo gbé? Kí ni ìdí tí mo fi gbé? Kí ni nǹkan tí mo rí tí mo fi gbé? So kí ni mo lérò láti rí pẹ̀lú ìgbésẹ̀ tí mo gbé? It's not just about taking action or taking a step. Let me plow. Let me plant seed. I need to get a better seed. Farming has gone beyond that. X-ray the way you think as a farmer. The step you want to take now, why are you taking this step? Ask yourself why in 5 levels. Why? Ẹ kọ́ bẹ̀rẹ̀ ìdí lẹ́ẹ̀márùn-ún. Kí ni ìdí tí mo gbọ́dọ̀ pa oko yìí? Kí ni ìdí pé báyìí mo ṣe gbọ́dọ̀ pa oko yìí? Kí ni ìdí pé ó wù mí láti pa oko yìí lọ́nà báyìí? Kí ni ìdí pé tí mi ò bá pa oko lọ́nà báyìí kò ní jẹ́ kí n rí nǹkan tí mo fẹ́ rí? Kí ni ìdí pé tí mo bá pa lọ́nà báyìí nígbà báyìí mo máa rí nǹkan tí mo fẹ́ rí? When the farmer is able to understand and begin to x-ray himself on how he thinks, farmer is far away from productivity. Yes,
we can complain about the soil. Yes, we can complain about the input. Oh, the federal government is not supporting us. The cost of input is expensive. Everything is this, everything is that. But the most expensive thing is not the input. The most expensive thing in what you do is your thinking. Is your thinking. Bí ó ti wà láti tẹ̀kọ́ ṣe, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo títí máa fi fayé yìí sílẹ̀. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Ṣé ó ṣáàtì ẹ̀ wò pé kí ló fà á tí ò fi sí ọyẹ́ lọ́dún yìí? Àbí àti ẹ̀ mọ ipa tí ọ̀rọ̀ ọyẹ́ tí ó ń kó lórí àwọn èso àti àwọn ọ̀gbìn tí à ń ṣeré lórí? So gẹ́gẹ́ bí àgbẹ̀ nísìnyí, ó rí pé kò sọyẹ́, ipa òròpọ̀ yẹ́ máa kó lórí nǹkan tó ń gbìn. Òjò nìyẹn nísìnyí, láàárín ọ̀sẹ̀ kan, òjò tó rọ̀ láàárín ọ̀sẹ̀ kan ní ọ̀pọ̀lọpọ̀ ibòmíì báyìí ó ti dá wàhálà sílẹ̀. Àgbẹ̀, báwo lo ṣe ń ronú? Ìrònú rẹ òun ló máa tọ́ka sí bóyá ohun tó máa mú jáde nínú oko, bóyá èsì ìdánwò òun ló máa tọ́ka sí èsì ìdánwò ẹ lórí oko. Òun gangan ló máa tọ́ka sí èsì ìdánwò ẹ báyìí lórí oko. Ẹ jẹ́ tó fi ní àgbẹ̀ kan tí a bá sọ̀rọ̀ kan láìpẹ́. Àgbẹ̀ yìí ó fẹ́ gbin àgbàdo. Ní ìròrí ẹ̀, kò trust anybody. Tó bá ní kí àwọn kan lọ bá pa oko, a tún gbé ẹlòmíì dìde tí kò sí ní vicinity yẹn, tí ò sí sàkání yẹn. A ní jọ lọ bá mi wò ṣé wọ́n pa oko. Lẹ́yìn yẹn, a tún gbé mi pé jọ wọn náà lọ wò ṣé wọ́n pa oko. Báwo ló ṣe pa? Táyìn bá tún parí dé pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta kedere wọn ò ní fún ní èsì kan náà. Torí bọ́n ṣe máa dáhùn, ìròrí wọn àti ìhùwàsí wọn ló máa sọ bí wọ́n ṣe máa dáhùn. A ti bẹ̀rẹ̀ sí ní fún ní ìrònú mi pé ṣé kí ló lè ṣẹlẹ̀? Ó fẹ́ ra síìdì àgbàdo, ó fẹ́ gbin àgbàdo ni o. Ó fẹ́ ra síìdì àgbàdo. Ẹni tó fẹ́ rà lọ́wọ́ ẹ̀ ó tún lọ ń béèrè pé kọ́ lọ ṣèwádìí pé ṣé lóòótọ́ due diligence ni àwọn míì ń pè é àbí eléyìí ṣe due diligence, lack of trust onílé. Òun ló fà á tó yẹ pé ó le díẹ̀ kí àwọn àgbẹ̀ pàápàá ní apá gúúsù tá a wà yìí àbí ní apá ìlà oòrùn tá a wà yìí, ó le díẹ̀ kí wọ́n tó lè operate in a cooperative farming. Torí àwọn nígbẹ̀kẹ̀lé nínú ara wọn. Òun ṣe sáà oko kan, ó ní 1 acre. Tẹ́yìn mẹ́wàá tẹ́ bá kó àjọpọ̀, ẹ̀dí 10 acres ni. Tẹ́yìn mẹ́wàá tẹ́ bá lọ rẹ́ǹtì tractor, tó bá pa oko yín, ó máa wà cheaper fún yín ju pé kí wọ́n nìkan kó lọ dá pa lọ. Kẹ́rí pé ìròrí wa, ó ní ipa tó ń kó. Àkọ́kọ́ ni pé lack of trust. Ìròrí wa náà máa jẹ́ kí a máa lè seek for knowledge because a máa rò pé mo mọ̀ tán. Mo mọ̀ tán kan ò dẹ̀ sí o. Mo mọ̀ tán kan èsì kò sí. Nobody is an island of knowledge. Nobody. Ìròrí yẹn pé bàbá mi ṣe nǹkan báyìí ni bẹ́ẹ̀ lèmi náà dẹ̀ máa ṣe. Ṣé pé ìròrí wa ni. Ìròrí yìí ó ti affect wa lọ́pọ̀lọpọ̀. Ó dẹ̀ ń dákún, ó dẹ̀ ń fa ìdènà sí ìlọsíwájú iṣẹ́ àgbẹ̀ pàápàá ní region yìí. The way we think, the way we reason at times, most of the times it influences everything we do because our reasoning dictates the action we take. An action we take defines the outcome. Lónìí, kí ìjọba sọ ọ̀nà òkè o fertilizer ó di 10,000 o,
gbogbo ó dẹnu gbẹgbẹ́ mẹ́rin wá ṣe rò pé output tá a máa rí lórí oko ó máa ju èyí tá à ń rí ìlọ ni kò lè jù lọ torí pé kí ni torí ìròrí wa ni. Until we change the way we think, the way we see things, the way we perceive things, until we change it, the event of life will not change. Àti rí àwọn tó wà ní cooperative tó pé eléyìí dé ó dẹ̀ gbogbo owó cooperative ó dẹ̀ lọ fi fẹ́yàwó ó tó fi gbin ṣiṣẹ́ oko torí ìyàwó kan sáré wọ̀ lójú ọmọ ẹ̀ náà dé oníkọ̀ọ̀kan kan àgbéyàwó ọmọ mi gbọ́dọ̀ lárinrin wọ́n lòun ya owó cooperative ó lọ fi fẹ́yàwó pé máa rí mo máa rí padà kò dẹ̀ mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ kò ṣiṣẹ́ tí bí ó máa dúró òjò dé tó yẹ kó pa oko ò pa oko ìgbà tó lo ajílẹ̀ ò lo ajílẹ̀ ìgbà tó yẹ kó fi òfin kó tó mọ̀ gbogbo wàhálà tó ṣe fún ọdún kan ó máa já sópin á já sí nǹkan míì tá a gbọ́dọ̀ sọ àmàdé nísìnyá ni pé iṣẹ́ àgbẹ̀ ìgbà kan àwo kan ṣùgbọ́n a mọ̀ pé ìgbésẹ̀ tá à ń gbé ní òrèkóòrè ó ní ipa gidigidi tó ń kó ní ìlọsíwájú iṣẹ́ tá à ń ṣe. tó ẹ jẹ́ ká lọ tajà torí ògógó ní ògòwò so tá a bá ti bí ọjà dé a máa tẹ̀síwájú ọ̀rọ̀ àgbẹ̀ ni o on West Radio 89.3 ọ̀rọ̀ àgbẹ̀ pẹ̀lú Dikin Dan on West Radio 89.3 ẹ má yí kúrò ń bẹ̀ o your preferred awesome radio ni à ń bọ̀ ẹ ká tajà pa à ń bọ̀ láìpẹ́. ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on the West Radio 89.3 FM your preferred awesome radio. Jẹ́ ká tún wo ọ̀nà míì lẹ́ẹ̀kan sí òun ni how you feel làwọn máa ń pè emotions. ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ gbà àgbẹ̀ tó bá ń bẹ̀rù láti gbé ìgbésẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn àgbẹ̀ yẹn wọ́n máa ń pàdánù nǹkan. Ẹ̀rù ó máa ń mú ní kábàámọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà tó máa ń pẹ́ kíní yìí ó ń ṣe báyìí irọ́ o kò jẹ́ mi lọ́wọ́ ìgbà kan àwo kan. We are always fearful in taking steps. We are fearful in trying things, fearful in seeking knowledge that could advance the course of our operations. Most of the times, farmers are fearful. Kò yẹ pé bí ajẹ́ni tó ń bẹ̀rù o, ṣùgbọ́n tó bá di pé ọ̀rọ̀ iṣẹ́ tà ń ṣe, a máa ń bẹ̀rù.
And whosoever is fearful will definitely will not be able to take the right action at the right time. A máa ń ẹ̀rù wà ní nǹkan tó ń ṣe ìdíwọ́. Ẹ̀dọ́nà ṣé ìjọba ló máa sọ fún wa pé ká má bẹ̀rù ni? Àbí ìjọba ló sọ fún wa pé báyìí ká ṣe máa ìrònú wa. Another thing, ẹlẹ́ẹ̀kẹta ni ìhùwàsí, our behaviour, how we behave. Ìhùwàsí wa náà ó ní ipa tó ń kó lórí ìgbésẹ̀ tá à ń gbé. Ẹni tí ò bá lè ṣòtítọ́ kò lè ṣòtítọ́. Okay, à ń bẹ́yàn kan sọ̀rọ̀ nígbà kan sẹ́yìn díẹ̀. Wọ́n ń fi hypo, wọ́n fi ń ṣe fùfú, wọ́n fi ń jẹ́ kí fùfú kó lè funfun dáadáa. Wọn ò dì lérò pé hypo tó ń fi fùfú yìí ó ní ipa tó máa kó nínú ìlera àwọn tó ń jẹ. So èyí tó bámbám ni mo mọ̀, mi ò mọ̀ pé bámbám ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnìkankan. Oníwà tí wọ́n tán lómi ń wù. Báwo ló ṣe máa lọ di kaṣú tó máa kó òkúta sínú ẹ̀ torí o fẹ́ jèrè gọbọi? Ṣé ní pé ìhùwàsí tí àwọn ará òkèèrè tán fẹ́ ra nǹkan lọ́wọ́ wa, wọ́n á kọ́ ṣe ìwádìí lẹ́ẹ̀mẹ́fà. Wọ́n á ṣe wọ́n gbàgbọ́ ní wa kọ́bọ̀ tó mọ̀ pé àgàbàgebè wa ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ká ní orílẹ̀-èdè míì ní onípòkè o, àwọn fẹ́ ta nǹkan báyìí fún wọn tẹ̀ ní ṣèwádìí. Wọ́n mọ̀ pé àwọn eléyìí wọ̀n ní parọ́, ṣùgbọ́n mọ̀ pé àwa dúdú tá bá ní ẹ káàárọ̀ wọ́n tún lọ wò ṣé àárọ̀ la wà sàn àbọ̀ ọ̀sán, àbí torí pé òòrùn yẹn ò tí ì yọ dáadáa ni, àbí torí òjò ń rọ̀ lọ́sọ̀ pé bá àárọ̀ ni. Torí ìṣe wa àbí ẹni tó ní kó lọ pa oko tó kọ̀ débẹ̀ tí kò mú kí kíní plow ẹ̀ kó wọlé dáadáa. Ó kọ̀ sókè ó ní mo ti parí iṣẹ́. Àbí ẹni tó ní kó lọ fín oko tó kọ̀ mo ti parí ẹ fún mi lówó tèmi o. Tí ó dẹ̀ mọ̀ pé ìgbésẹ̀ tó ń gbé yẹn ó ní ipa tó máa kó nínú iṣẹ́ tí ẹni yìí ń ṣe. Ìhùwàsí wa, ìṣe wa, ìròrí wa. Nǹkan mẹ́ta yìí tá a máa sọ̀rọ̀ ní ìkẹrin a máa fi sápò dọjọ́ mi. Ẹ jẹ́ ká wá jókòó ká jọ wá rò. Ẹ jẹ́ ká fi ohun tá a fi ń ṣètò àgbẹ̀ ká fi sílẹ̀. Ẹ jẹ́ á fi nǹkan tá a lérò pé ó máa jáde iṣẹ́ àgbẹ̀ ká fi sílẹ̀. Káwọn àgbẹ̀ ká wá jókòó ká wá bẹ̀rẹ̀ wa léèrè ìbéèrè kan. Báwo ni mo ṣe ń ronú? Kí ni ìrònú mi? Báwo ni mo ṣe ń hùwà? Báwo ni mo ṣe ń ṣe? How do I think? How is my emotions? And how do I behave? Ẹ ká kọ́ mẹ́ẹ̀ta yìí ná, ká wá wo ipa tí mẹ́ẹ̀ta yìí tí ó ń kó ní ìlọsíwájú in the outcomes of the event of life as regards farming. Most of the times we can blame the government, we can blame everyone, we can blame the input providers, but most of the times we don't look inward and x-ray ourselves and ask ourselves questions. How do I think? How do I see things? How do I feel? How do I treat my emotions? And how do I behave? Ẹni tó ní pé kó lọ ra kòkó tàbí kó lọ ta kòkó tàbí kó ṣe kòkó, ó mọ̀ pé lọ ṣùgbàgbé nídìí kòkó torí asá kòkó àti oníkòkó wọn kìí jọ máa ń sùn ni. Ìwọ lọ ṣùgbàgbé kòkó bàjẹ́, ó wá mú kòkó yẹn ó wá kó sáàárín, ètò dá wà lókè, ètò dá díẹ̀ wà nísàlẹ̀. Sọ wọ́n rò pé lóòótọ́ ni kòkó yìí dá, gbàtọ́ máa tí wọ́n sọ̀rọ̀ báyìí ẹbu lọ́ bá ń bẹ̀. Àbí wọ́n tó fẹ́ ta tòmátò tó pé wàá mú báskẹ̀tì asẹ́ yẹn wàá ti fi dìdìdì sókè, wàá kó tòmátò ńlá bíi mẹ́rin, wàá kó kékèké sáàárín ẹ̀. Àṣẹ igbó tóbi tí wọ́n máa dàbà gbùrù, wàá kọ́ pé ètò tí ń bàjẹ́ akékèké ló wà ń bẹ̀. Èṣe tí kò sí òtítọ́ nínú wàá wà.
mọ̀ pé nǹkan tá à ń dáwọ́ lé, they are living things. They respond to our behavior. As you lay your bed, but most of the times we don't lay our beds well, but we are expecting that the government, the people, the foreigners, the aid givers, they should help us to lie well on the bed we refuse to lay right. What's our thinking? The challenges we have as regards agricultural sector today is not 100% the fault of the government. But most of it lies in the way we think, in the way we feel, and the way we behave. Those three elements contribute so much to the outcome of events when it comes to farming practices. And that's why most of the times we do the same thing the same way, and we are praying for God of rain to give us a different result. I believe it's the time for us to look inward and x-ray ourselves as farmers and ask ourselves the right question. How is my thinking? Does it mean, because the outcome of life is a reflection of your thinking. If you think right, even the farming practices will be right in your hands. Ó gbẹnu tán díẹ̀. Ìgbésẹ̀ tá à ń gbé ó ṣe kókó. Ipa